ifá tí ó wà nílẹ̀ yìí òun ni ọ̀yẹ̀kú méjì. Ẹni tí ifá yìí bá bí tàbí tí a bá dá ifá yìí fún, ifá ní kí ẹni náà kó rúbọ látàntorí ifá kò wò ní kíkú ọ̀pá. Ẹ̀gbọ́n bí ifá ní wí, ifá ní atẹ́fá bẹ̀rẹ̀ àrùn dá, apajùbà bẹ̀rẹ̀ àrùn kọ́, ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ adébáfúnlá balẹ̀ tí sọ mẹ́gbá nílé aláké. Kí ni ó sọ lẹ́dọ̀jà fáwo ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà? Ifá ní ó sọ lẹ́dọ̀jà ọ̀pọ̀ ẹ̀gà sọ́jà nílé lábálẹ̀ ní ikú ọ̀pá àrùn ṣòwò ní dáfásì. Wọ́n lẹ́bọ ní kúrú. Kí ni ìṣe ẹbọ àwọn awókẹ́bọ fún? Wọ́n ní kó ní lákòókò adìyẹ, wọ́n ní kó ní léku, kó ní lẹ́ja, kó ní lówó, kó ní léwu. Ifá lóko lókè ẹ̀gàn ẹ̀rí lábálẹ̀ rúbọ. Ìdá ajé ìdàlówó ní fáṣẹ lókè ìfẹ́ ikú ọ̀pá àrùn ṣe. Ó lóun ó tẹbọ ọdún láì rúbọ kan gbà méjì. Babaláwo láwọn àrùn babaláwo ọmọ Ifá. Ọ̀dà ìjó níjó ayọ̀ níyọ̀ ìyàwó awóye Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ìyàn àwọn atẹ́fá bẹ̀rẹ̀ àrùn dá, apàjùbà bẹ̀rẹ̀ àrùn kọ́, ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ adébáfúnlá balẹ̀ tí sọ mẹ́gbálẹ̀ aláké. Kí ni ó sọ lẹ́dọ̀jà fáwo ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà? Ifá ni ó sọ lẹ́dọ̀jà ọ̀pọ̀ ẹ̀gà sọ́jà dílé. Bá pé púpọ̀ lọ́la fún o, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.